ológbò dúdú. Ajagunmalè olúwo di ọ̀run o máma jẹ́ kó wọlé tọ̀ wá wá o ìjà ẹlẹ́yẹ. ayárako ọmọ yẹ́ko ọ̀gẹ̀dẹ̀rẹ̀ ọmọ yẹ́dó òrèrè ọmọ yọ̀kọ́yọ̀kọ́ ọmọ bàbá kékeré àwò. ìrìn àjò ayé ẹni lọ́jọ́ kan ó lè fa ire sínú ayé ẹni lọ́jọ́ kan. ìrìn àjò ayé ẹni lọ́jọ́ kan ó lè fa bí sínú ayé ẹni lọ́jọ́ kan torí tìbí tìrẹ ládàlẹ́ ayé ire ibi ọjọ́ rìn papọ̀ ní wa. Ajagunmalè olúwo di ọ̀run o má jà. ẹ̀yin lẹ ní o àti bí ọ̀sẹ̀ kan mo ti ní wọ́n rẹ awọ ọ̀gá làwọn. wọ́n kọjá ọ̀dọ̀. wọ́n kọjá mi. gbogbo ẹ̀ náà sojú pọ́ bí ní obìnrin. ń bi kẹ́yìn. efiri wà ń bẹ efiri. àfi bí mo mọ̀ pé wọ́n ṣètò nígbà tẹ́ sọ pé ẹ̀yin olóyè ń bọ̀ àyọjú sí Arówólò mo ní mo kí yín káàbọ̀ lórúkọ àwọn ẹbí mi mo kí kábíyèsí kùkú kan ọgbà gbégún bàbá yẹkẹyẹ nú oko ọ̀dẹ́yìn ẹ̀kú ní bàbá àgbàlagbà òyìnmíyìnmí ò lè yìnmí erin mo wá kí ẹ̀yin ìlú mòye pé ẹ ṣeun ẹ kúkú lè dáa tẹ́ ń bá kiri o sí òsì tí kábíyèsí ní ká ẹ yọjú sí mi. Arówólò wò ń pé wò ń sùn ibọ́dọ̀ ẹ̀ náà ní ń bọ̀. ẹ ṣeun mo dúpẹ́. wọ́n ní ọmọdé ò gbọ́ àgbà ò ní sọ̀rọ̀ sófìfo àbá ò gbọ́ èyí tá a tó ẹsẹ̀ lẹ́sẹ̀ tá a fi débí bàbá lọ́ràn wá wá wọ́n ní àwa rí ọ pẹ̀lú ètò òṣùná ọdún tí ń bọ̀ yìí ntọ́ ọba mọ̀ pé o ó ṣe ká gbọ́ wá. àwù bàbá olóyè tó bá pẹ́ torí tètò òṣùná ìlú ni ẹ̀yin ojú tí ẹ̀yin olóyè àti kábíyèsí tẹ́ sọ pé kí wọ́n bá yín láàfin lọ torí ẹ̀ ní kábíyèsí wá gbé ẹ̀yin àgbààgbà lúdìde kò tó bẹ́ẹ̀ ta ni mí. Arówólò aṣáájú wọ́n sọ bá mọ̀ kábíyèsí ọba ni ó ba lórí ohun gbogbo ó ba nílé ó ba lódò tí tó bá rí wa bá dúró yìí báyìí jókòó tá a wá bá ọ ní ààfin rẹ ń bí bó o ti ń ṣe nínú ìlú yìí ló fà á kábíyèsí ò rí nǹkan míì ṣe sí láì ṣe pé kókó wa pé tó ẹ lọ́ọ́ yọjú sí i lórí ọ̀rọ̀ ìṣúná ìlú yìí o ipa tó kó o pọ̀ ó sì tán ni ló fi rí wa. àti pé àrínimọ́ ni òun là kí ni mọ́ ni pé mi léèyàn ń pè ọ́ léèyàn lọ́rọ̀ lé ayé ṣé ń gbọ́ bá wá jí àdìde tó ní àwa kí tí ò dáa ni. Ìyálóde ẹ máa rọra o ẹgbẹ́ yín wú. ọbẹ̀ ń dùn ọbẹ̀ ń dùn. ẹ ṣeun ẹ kú àpọ́nlé mi wọ́n lẹ́ni ọba ọmọ ìwúrà làátà fún mo mọ̀ pé ètò ìṣúná tẹ̀ ń sọ fún tọdún tí ń bọ̀ ni. bẹ́ẹ̀ni mo sì mọ̀ pé ètò ààbò ti wà nù ètò ìṣúná. gbogbo rẹ̀ ló kóra pọ̀ ní jẹ́ báwọn. ẹ ṣírò gbogbo owó papọ̀ iye ọba jẹ́ ẹ̀dá sí mẹ́rin èmi ó kódà mẹ́ta lẹ̀ kí gbogbo ìlú wá ìdá kan. kọ́ má jẹ́ pé mo kó wẹlẹ́ náà ní o ṣùgbọ́n mo fẹ́ kí ìlú náà jẹ́ pé anáàánú panu ìlọsíwájú ìlú wa èmi ní ẹ̀yẹ wọ́ọ̀dà kan èmi ó kódà mẹ́ta lẹ̀ ní ọ̀bà dodidi. olùkọ́sí nítorí sọ ni pé gbogbo ẹ̀ lọ́ọ́ dàgbé pátápátá nítán lọ́ọ̀ rẹ̀. kò sọ bẹ́ẹ̀ kò ní gbogbo rẹ̀ ló ń dà. mo lè dàgbé. ó dá sí ọ̀nà mẹ́rin ni ó ní kí ìlú ọkọ náà kan òun kọ́nà mẹ́ta nù bó ti ń ṣe ni o máa ṣe. bọ́wọ́ yìí wà padà àwa náà ò sì ní padà lẹ́yìn rẹ̀. mo dúpẹ́. bá ń gbé dàsákì fún un. wọ́n ní sáárà ọ̀tún ní làákàn sẹ́ni rẹ̀ ẹni ẹ bá rí tí wọ́n kan sáárà òsìsí ó ń tẹ̀ ń kẹ́rù rẹ̀ ó kù lẹ́nu ẹgbẹ́ rí i pé ọba mi ò kéde ẹrù rẹ̀ ọyọ̀ kan pò mẹ́ o sì bí mi pé wo ni. èwo ni. kò fi gbéraga kún. bọ́lọ̀ ti dà nìyẹn. èmi a máa wí o èmi a máa sọ o ó nu o kí ṣe pé mo rí mo fi sọ o èmi a máa sọ lẹ́yìn rẹ o sótìyẹ pé tá a bá mú sàkó ọ̀tún tán tá a tún mú sàkó sí
ṣàkótó tó kù ní ìlú wa rèé o ikú tó yáwó ò ní pa ọ́ ọwọ́ rẹ̀ ò sì ní pọ́nsàlẹ̀ àpò òkè òkè báyìí lọ́wọ́ àfúnni gbé òkè òkè báyìí ló mọ̀ ọ́ lọ ikú tó yáwó ò ní pa yín bàbá ṣáàtì rí o gbogbo owó àwọn opó inú ìlú mo fọ́lúkálukú o ọwọ́ mi rèé o. ìyálòde ẹ̀múlò rẹ̀ ti ìyàwó Esa tó ṣaláìsí ọ̀ fún o. mo fún o ọwọ́ mi ní funfun nẹ́nẹ́ àti tìyẹ́ onírú òkè odò tọkọ rẹ̀ mo fún o ẹbí. tọkọ rẹ̀ jábọ́ lórí ọ̀pẹ. mo fún o. mo jẹ́rìí ìyálóde mo jẹ́rìí rẹ̀ kò jẹ́ má ṣe bẹ́ẹ̀. bẹ́ẹ̀ sì ni lóṣù mẹ́fà ń rọ̀ mọ́ fún ọ lówó tí wọ́n máa fi yá àwọn tí ń ta ọjà owó tí ń yá wọn kò lélẹ̀ nú o kì í ṣe owó èlé o ṣùgbọ́n kí kálukú lè máa nílọ síwájú ni kódà àwọn mímẹ́ tó yẹ pé àparẹ́ ni tí wọn ò rówó dá padà ebi kí ìlú ó lè mọ ọdún kó mọ ọdún náà ni ìlú yóò ní bàjẹ́ láéláé. ìwọ náà ó sì mọ dùn ó mọ dún. ẹ wá rí mi kan dé dúró inú mi dùn pé wá kí mi ẹ̀yin olóyè náà ìnírìn lásán gbogbo yín pátá ẹgbẹ̀rún lọ́nà ogún ẹnìkọ̀ọ̀kan owó àpò yín ni kẹ́ ẹ wá lè bá ń fi yòókù jíṣẹ́ ẹ bá fún kábíyèsí ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún pé mo kí wọn pé wọn kù jókòó láàfin o ẹ dákun. ọlẹ́dùà. ẹ jẹ́ ẹran ẹ má jẹ́ ẹran. Arówólò aṣáájú tá a fi ọjẹ ọkájú rẹ̀ ni. ọmọ ọmọ ṣe o. àṣẹ. wọ́n jíṣẹ́ rẹ̀. eégún kan wà tó bá jáde ngbò bá délé ẹni tí ó bá ṣàdúrà fún ọ̀làdúrà kan tí ó ṣe o. bó ní ti ṣe kábíyèsí. tó bá jó lọ tó jó lọ tó jó lọ tó jó lọ yóò wá pé èmi ọ̀làdúrà tèmi ó ṣe fún ọ bó o ṣe ń ṣe. iná ẹ̀ nípa wá dé lọ. ayé ìdí àwa ayé ìdí òdodo. kò sí ní téèyàn lè mọ́ ọ ṣe láyé yìí tí ò lẹ́sàn. ẹ gbọ́ mi kò sí ní tí èèyàn lè mọ́ ọ ṣe láyé yìí tí ò lẹ́sàn. bó jẹ́ rere ló mọ̀ ọ́ ṣe yóò lẹ́sàn. bó jẹ́ dàkejì náà ló mọ̀ ọ́ ṣe yóò lẹ́sàn. nípa ìdí èyí ọ̀rọ̀ eégún náà lèmi náà ó mú lò aṣáájú Arówólò bó o ṣe ń ṣe bẹ́ẹ̀ náà ni ọmọ ṣe. ojú ò ní tì ọ́. mo kúnlẹ̀ mo pàgùn ọmọ kábíyèsí wọ́n ní bí wọ́n bá ti fẹ́rẹ̀ láti fẹ́ wọn owó sì ní ibi tá a bá fi ṣe kábíyèsí ìfẹ́ tẹ́ ẹ fi hàn sí mi èmi náà gbọ́dọ̀ má dá àmì ìfẹ́ padà níjú aláyé ti dáyé lèyẹ tí ń lámìlaka láàrin ìlú tí wọ́n ṣe ń bẹ pé wọn ò rí. bẹ́ẹ̀ni. tí wọ́n ṣe bí ẹ pé wọn ò rí kí ló fẹ́ bọ́lọ̀ ń fà àmọ́ ẹ tẹ̀mí ìfẹ́ hàn sí mi ní tèmi náà ń ṣe kékeré mo sì ń ṣe é sínú ìlú lọ́wọ́lọ́wọ́ kábíyèsí àwọn olóyè yín wọ́n kàn sáà náà kọ̀ọ̀kan atẹ́gùn mi ọ̀pẹ́ lù wọ́n ìlú yóò sì ní bàjẹ́ kábíyèsí àárín yín pẹ́. Arólò èmi ni ọ̀rọ̀ sí ọ. kábíyèsí òrèrè ọmọ yọkọyọkọ ọmọ bàbá kékeré àwò olùkọ́sí àjò ayé ẹni lọ́jọ́ kan nínú ayé ẹni lọ́jọ́ kan ìrìn àjò ayé ẹni lọ́jọ́ kan ó lè fàbí sínú ayé ẹni lọ́jọ́ kan torí tìbí tìrẹ ládàlẹ́ ayé ire ibi ọjọ́ rìn papọ̀ ní wa Ajagunmalè olúwo di ọ̀run. kí ló wáá ṣe fún àwọn aráàlú Ẹgbẹ́dá o tó fi di wípé ó fi dà báyìí tí wọ́n ṣe ọ́ yàmàyàmà báyìí. ìyá èmi ò kúkú ṣẹ̀wọ̀n lẹ́sẹ̀ kankan bíbí kò kọjá ọ̀rọ̀ àwọn ìbejì Arówólò. Táíwò dáhùn èyí tó fọ́ tó. pọ̀ wàhálà rẹ pọ̀.
méjì àrówó lò. ẹ̀lẹ́ ọkọ mi táyé káyìn ìjó lẹ́sẹ̀ ẹ̀yin náà lẹ́wòrà yín táyé káyìn ìjó lẹ́sẹ̀. ẹ káàrí ọkọ mi ọlọ́run ó wò yín ẹ̀yin dákun wọn mọ táyé wọn mọ káyìn pé inú ẹ̀yin méjèèjì ìwọ gbà bá ń bu omi èmi náà nílò omi lẹ́yìn àgbàlá mi mo ṣe wódò. ẹ ti lánú gbà. ìwọ gbà dákun bá ń bomi lódò ńgbà ẹ mọ̀ pé ẹ ń bọ̀ pé ẹ fẹ́ wá bomi lódò ẹ̀yin ò ṣe mọ̀mọ̀ kan lọ́wọ́ láti lé yín bẹ́ẹ̀ bá lómi bù ẹ yá kìsẹ̀ bodò kẹ́ bomi fúnra yín. ìmọ̀ táyé ìmọ̀ kẹ́hìndé pé bá ń bomi ìwọ gan ṣe jù tó nílùú à ń lé ni kí wàá ní ha yín lẹ́nu ẹ sì wá ń ṣe hàhà sẹ́ni irú à ń lé ni ẹ wá ní pé bá ń bomi ẹ̀yìn kí alágbé kí là á jù báyìí kẹ́ẹ̀kan bẹ̀rẹ̀ kẹ́ẹ̀ bá ń bomi kémi náà ró mi lò lágbàlá mi ńlẹ̀ á bú mi tó yìí. ọmọ méjì kí wá ló tó yìí bá ń gbé kí n gbà lágbàlá kí n bá yín pọ̀ mi àbí ọ̀yà bá ń gbé. Táíwò wájú ẹ lọ. oyè oyè làgbà ń wò ó ẹ jẹ́ ká fẹ̀sọ̀ ṣe ẹ jẹ́ ká fẹ̀sọ̀ ṣe ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ní fi ń gungi. ẹ sì fọ́ kòkó omi mi. ayé ayé mọ́ jùbà o. ọmọ méjì arówó lò. torí bí ìyá wa ṣe ránṣẹ́ pè mí náà lèmi náà fi ṣe akọ̀ pé kẹ́ ẹ mọ̀ bọ̀. ẹ wá wo àmọ́ tí ìyá ṣe ránṣẹ́ pè wá o ìyá wa ṣé ò sí. kò sí nǹkan kan àjíhun ló pè mí òun ló pè pé pàjáwìrì ìsì tí mọ nǹkan tó ṣẹlẹ̀. àjíhun láwọn mi ni bàtà ń ké lótùú fẹ́. bẹ́ẹ̀ ni ẹ ṣeun lóòótọ́ èmi mo pè pàdé pàjáwìrì tí mo sì fẹ́ wí n ò fẹ́ kó jẹ́ láàrin àgbà àwọ̀ nǹkan òun ni mo ṣe fẹ́ kẹ́ ẹ bá mi pe gbogbo àwọn ẹlẹ́yẹ kínkìnkín náà kí wọ́n pèsè inú mi sì dúpẹ́ ṣe bẹ́ẹ̀. ẹjọ́ àwọn ìbejì arówólò ni mo mú wánú ẹgbẹ́ o àwọn ọmọ wọ̀nyí mọ̀ rí mi fún un kò sí ní tí wọn ò fi wíwé o létí odò léṣù wípé dákun bá ń bẹ̀rẹ̀ kó bomi àwọn ọmọ ìbú mi wọ́n fi mí wé ṣẹ́ńgé wọ́n ní mi níran wípé n ò lọ́mọ láyé bẹ́ẹ̀ ni àbí ń gbà wọ́n wípé ẹni tí ò bá nírú ẹni kò lè mọ iye ẹni ṣé wọn ò ti bú mi. gidi èébú ni èébú ni. kí wọ́n ṣe wípé n ò mọ tó yẹ kí n ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ àmọ́ ìyà tó wù mí lọ́kàn láti fi jẹ wọ́n n ò fẹ́ kó jẹ́ látọwọ́ èmi nìkan fúnra wọn ni mo ṣe mú ẹjọ́ wọn wá. àjíhun ọlágbára ìbáhùn lọ arú ẹ lágbára agbára sì ń gorí agbára lójoojúmọ́ ni ó yẹ kó ti ṣèdájọ́ wọn torí inú ń bí mi inú ń bí mi. ìyá má jẹ́ inú bí yín bínú bá ti bí iná mọ̀ bí èmi náà. ẹ wò mí gẹ́gẹ́ bí mo ti wí kì í ṣe pé mo ò mọ tó yẹ ń ṣe fún wọn lọ́wọ́ ara mi àmọ́ àpapọ̀ ìyà àpawọ́pọ̀ ìyà ni mo fẹ́ ká fi jẹ wọ́n ìgbéyàwó àwọn ọmọdé ló ń bọ̀ ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí ó wù mí lọ́kàn kó jẹ́ wípé ní ọjọ́ ìgbéyàwó wọn gangan àwọn méjèèjì kí wọ́n jáde láyé. ó gbẹ́hùn mọ́mọ́ jẹ́dé. mo fẹ́ ká fi àwọn méjèèjì já ìyá àti bàbá wọn lójú. ó gbẹ́hùn mọ́mọ́ jẹ́dé. ẹyẹ ńlá. ọmọ oníkọ ọ̀dájú lẹ̀ ń pè wọ́n. ọmọ oníkọ ariwo. ọ̀dájú ọ̀mẹ́ni ọ̀wọ́ ẹ wò mí kọ́kọ́rọ́ kí n wọ́ kọ̀kọ̀rọ̀ ẹ wò ó bọ́ ọmọ kékeré bá sunmí kímí àá sì fèrè kéré àfi nù ún. ọmọ tí ọba lẹ́kọ̀ọ́ tí ọ̀gbọ́n láti ilé rẹ̀ àá sì kọnu ẹgbẹ́ tá a wà yìí. àwọn ọmọ tún ní kọ́ bẹ́ẹ̀ ni ẹ wò ó. mo ń gbọ́. wọ́n fi kú ṣe fàjẹ́. ẹyẹ o ẹyẹ ayé ẹyẹ ayé ni wá o ẹyẹ àgbààgbà o à ń kọ́mọ ní ifá ojú àlá òjijì fìrí o ẹyẹ àgbà ẹyẹ ẹyẹ o ẹyẹ ayé ẹyẹ ayé ni wá o ẹyẹ àgbààgbà o à ń kọ́mọ ní ifá ojú àlá òjijì.
kékeré ẹyẹ wa òóró ni nílá ẹyẹ wa òóró àpáṣà ológbòjì gọlọ lóde òru kọlọmọ kìlọ̀ fọmọdé a máa mi ròde. mo fẹ́ kẹ́ ẹ fọwọ́ tì mí lẹ́yìn ni ǹjẹ́ mọ̀ wípé ọjọ́ kan ni Táyélolú àtọmọ Kẹ́hìndé ọmọ Arówólò tí wọ́n ṣègbéyàwó. mo gbọ́ gbogbo òbí náà sì ti gbọ́. tó jẹ́ wípé èmi ni mo fẹ́ ṣe ọkọ Táyélolú. èmi wá wò wípé ọ̀nà wo ni mo fẹ́ gbà kí n dẹni àyẹ́sí kí n dẹni èèyàn pàtàkì ju ẹnìkejì wa lọ. lọ́jọ́ náà lọ. mo wá wò wípé ẹ̀yin ni mo tó lẹ tó kí n wá bá. lọ́nà o. ìrànlọ́wọ́ yín ni mo fẹ́ kẹ́ ẹ kọ́wọ́ tì mí bí gba ẹkẹ́ ṣe ń fọwọ́ ti lé mo fẹ́ kẹ́ ẹ tì mí lẹ́yìn bí gba aláàmọ̀ ṣe ń fi ọwọ́ ti ẹ̀ bá ògiri kó lè yẹ mí ní ọjọ́ náà ju ti ẹnìkejì wa lọ. àwọn ọ̀dọ́ wa ẹgbẹ́ wa tó kù mo fẹ́ kẹ́ ẹ bá mi bá wọn sọ̀rọ̀ kó jẹ́ pé ti tèmi ni wọ́n ṣe kí n lè lérò tó pọ̀. ara tá a mọ̀ sọnù o ó kéré ń bi owó ilé ọwọ́ àdàkà ń bi ọkà sàrà bàbá ń rè pàdé ọ̀dọ̀ ẹ là ń ṣèranù bí wọ́n bá pè yín ẹlẹ́ẹ̀rá ààyè ẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́ ọwọ́ àti ní ìsìn ọwọ́ afẹ́ já àǹfààní àwọn ọ̀dọ́ kò sọ́bọ̀ ń dàn rè ẹni tí ọba sin ni ẹnì kéé ṣe lóore. ẹ ṣáà má bínú ẹ foríjì mi ọ̀nà ló pọ̀. níbo láti ra wa sí síbẹ̀ ni a bá sùn tì náà la jarun páálù àǹfààní ara wa náà la sì gbìyànjú ká máa jẹ nǹkan tèmi ò ṣe rè yín bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ láì ṣẹ̀kẹ́ nìkan bí mi ò bá tiẹ̀ wà sí ilé ńjọ́ náà ó ṣe wulẹ̀ kápọ̀ tó ní òlu àwa àti ṣàyẹ̀sí tí ó sì yẹ ni dáadáa bá a sì fẹ́. ó túmọ̀ sí pé ẹ ti ṣe tèmi. èmi ò bá wọn ṣèwọ́n bá ti dé pàdé nírọ̀lẹ́ ọ̀la á sì wà. ìmọ̀ rí yín bá ọ̀sọ̀. ọkọ mi o. ọmọ Táyélolú mi èjì rẹ ẹdún jọbí ọmọ agbórí igi rétérété bùnmi kí n bọ́ relé sinmi kí n padà sẹ́yìn ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí wá ó wọlé alákìísà ó sọ wọ́n donígbà aṣọ. sọ̀rí bọ́ọ̀ bá ti ń kì mí báyìí orí mi a sì mọ wú ọ̀sìn ọkọ mi ọmọlàjà tèmi nìkan bó wà ní ètò lọ́dọ̀ tí yín báyìí torí lọ́dọ̀ tiwa ètò ti tò tán o. ètò ń tò torí pé ìgbéyàwó mi pẹ̀lú ẹ àti ìgbéyàwó Kẹ́hìndé èkejì rẹ ó dàbí ìfigagbága. bẹ́ẹ̀ ni o. a fẹ́ fi gagbága ni torí pé sọ mọ̀ pé ọjọ́ kan la fẹ́ ṣe. bẹ́ẹ̀ ni. mo wá fẹ́ kí tiwa kí gbọ́ngbọ́n kàn sí i kí lọ́ọ̀lọ́ ò lù kí pẹ́pẹ́ yóò pọn mọ́. jẹ́rìí rẹ. mo fẹ́ kọ́ mọ̀ yìí pé ó lé gbà kan jọrin lọ. wá sọ mọ̀ pé gìrìgìrì ológì ni ò lè wogi àjà. bẹ́ẹ̀ ni. láyé láyé ó dé wọ̀ ariwo ẹ̀gà tó rí hun kò lè pagi ọdán kò sí bí wọ́n sì lè múra tó wọ́n lè borí wa. mo jẹ́ ìrẹ̀ ọkọ mi àkúrú yẹjọ́ ọkọ tèmi ó mọ̀ mí kí ó mọ̀ mí kí. kò sí wàhálà èmi tiẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀ pé àwa alágbèégbá orókè ọkọ mi o. Oya bá ń tún sí dáadáa. sọ́ọ̀rì ọkọ mi jẹ́ ń tètè wá mọ́ relé kò wù mí kí n fi ọ́ lẹ̀ o àmọ́ bàbá mi ní àwọn láwọn ètò kan táwọn fẹ́ ṣe fíìmù àtọmọ Kẹ́hìndé àmọ́ ríra lọ́jọ́ rò dákun ọkọ mi mọ́ bínú ẹ bá ríra lọ́jọ́ rò. n tí ń ṣe mí yàtọ̀ sí n tí ń ṣe ọjà rè bí bákan náà n tí ń ṣe mí ni pé kájọ wà láti ní lọ́la. ìbàjọ́ wà látòórọ̀ náà ni a sì tún ríra lọ́jọ́ rò mọ́ bínú ọkọ mi ìbàjẹ́ mọ́ lọ. ó sì ń ṣe mí bíi pé kájọ wà. àmọ́ ríra. ọmọ rèé. ọmọ táyé ń ṣègbéyàwó o. èrò yá wà wò èrò yá. ọmọ táyé ń ṣègbéyàwó rẹ̀ o. èrò yá wà wò èrò yá. arówó ló ń ṣe mọ fọ́kọ. èrò yá wà wò èrò yá.
ẹ̀rí bá àmì wọn kú ọbí ológun ẹrú màá sì kú ọbí ọlọ́gbọ́n ni wọn fà. Èdè fọlọ́fọ́sọ́ bí ọ̀ká ìbẹ̀rù òye ibi ojúmọ́ ti gbé mọ́ wálé ayé o. Àbúrò olódò kò dé àbúrò olódò kẹ́ ọ̀tá rárá ìtúsọ péréke tó lọ sí gbàtàkẹ́ ògùdò gbùdù àgbàjà òkè yóò sọ̀bọ̀rọ̀ ní òkúta. Gbogbo ìlú ẹ tún jókòó o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ lónìí pé bàbá wa Rówólò ní ìsinmọ́ lélẹ̀ ọkọ. Bẹ́ẹ̀ni. Pátápátá ibi tá a jókòó sí yìí kì í ṣe ibi tá a ti fẹ́ ṣènáwó rẹ̀ o. À ń lọ gbàgede, à á jẹ yán, iyán ànàmọ́ ń bẹ, ẹ̀mú ń bẹ, à á jẹ jíjẹ, à á mú múmu. Àmọ́ lọ́wọ́ yìí bàbá fẹ́ bá wọn ọmọ wọn méjèèjì, wọ́n fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ wá fún wọn lásìkò. Tásẹ́rẹ́. Mo kí ẹ̀yin ìlú o. Ẹ ṣeun ẹ kú àjọṣe o. Adùn ọ̀kárí ẹ̀yin náà. Ẹ rí àwọn tí ń wọkọ ẹ rọkọ o. Ẹ̀yin tẹ́ ń wáya ẹ ráya o. Ẹ ní lùgbàdì ayé o. Ìjírẹ́ yìí là kí. Wíníwíní lójú orogún. Èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ọ̀bẹ́kìsì bẹ́kẹ́sẹ́. Ẹtílé alákìísẹ́ bẹ́ẹ̀lì aláṣọ. Sèmi ń bọ̀ relé. Sèmi ń padà ẹ̀yìn ẹ̀mí yóò gún o. Ìbà bá lélẹ̀ borí kókókó. Ìbà àgbàlagbà ògbẹ́kẹrẹ gbẹrọdò. Ọ̀gbẹ́ pọ́pẹ̀rẹ̀gún. Pẹ̀rẹ̀gún ọ̀pọ̀pọ̀. Ọ̀pọ̀pọ̀ pẹ̀rẹ̀gún ní ṣàwọ̀ ọlọ́dẹ ọ̀pọ̀pọ̀ pẹ̀rẹ̀gún. Ọkùnrin mọ́dò ní ṣàwọ̀ ọlọ́dẹ ọkùnrin mọ́dò. Ikú ní jọ̀sán. Òkè tí a sì jòrú ọ̀nà kan náà ni wọ́n ń tọ̀ wọn ò fojú kanra wọn. Ẹ̀yin ìbejì Arówólò bàbá ti ń fi kàn yín lórí lónìí kẹ́sì mọ́ lọ dáhùn lọ́rùn gbà mọ́ fi gbá wọn lórí bóyá. ó ti dàṣẹ àárọ̀ ti rọ̀ mọ́ rọ̀. Ẹ̀yin méjèèjì bẹ́ẹ̀ lè rò wá gbò tí ò gbọ́dọ̀ kọ́ ọ̀rígàn àbọ̀rígàn. Orí wọn ti gbà bọ̀dẹ̀ ìràwé tó bá ti fojú lodò ó dẹ̀gbẹ́ ìràwé tó ṣubú lodò ó dẹ̀gbẹ́ lónìí o ẹ ti dẹ̀gbẹ́ ẹ ti ṣòfò ẹ ti dàdánù o ilẹ̀ gbàlejò ilẹ̀ ti gbàlejò ọkọ̀ rẹ balẹ̀. Ọ̀gẹ̀dẹ̀rẹ̀ ọmọ yẹ̀dò òrèrè ọmọ yọ̀kọ̀yọ̀kọ̀ ọmọ bàbá kékeré. Torí ọ̀rọ̀ àwọn ìbejì lọ́ba Adélàjà fi ṣe báyìí àti Fámoríyọ̀ ọpẹ́ mà lọ́pẹ́ àwọn ológbò tí ó máa sun ńlá ọ̀bámà ti tójú ìyá rẹ̀ kó ikàn ọ̀bámà ti wẹ̀wù ẹ̀jẹ̀ ní ọba ti kú kìbá ti fẹ́rù bojú. Kábíyèsí wọ́n ní àìjàkára kó wú nílẹ̀ kẹ́ o ẹnu aráyé lẹ́bọ̀ kábíyèsí. Wọ́n lọ́mọ níjù kó abáyẹ̀ ẹ̀ gbé ọmọ darí ara ajùlẹ̀. Ẹ dákun ikú tí ń pa bàbá tí ń pọ ọmọ tí ń pẹ̀gbọ́n tí ń pàbúrò tá a tó láì pérí ni tá a bá kọ̀ tá a bá kíyèsí yóò má sì dọ̀ràn
Arówólò ya wèrè ìyàwó ẹ̀ yà. Ọmọ méjì kú jọ gbéyàwó. A sì dákẹ́ à ń wò ó. Àwọn bàbá wa sì láìwé gbọdọ ká jẹ okun rẹ̀ lórí àti rògbò. Bẹ́ẹ̀ bá dákẹ́ tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ ọ̀tọ̀ ní tọ́ máa ráyé òpé o kábíyèsí. Olójoojúmọ́ pèképẹ́ pọ̀dàlú àfijú àṣebí mi. Ìyálóde yóò yí ọkùnrin nílẹ̀ lọ. Kábíyèsí ó sápá gírí ní sọ ọ̀hún. Òun ló lè ṣe é. Ibi tá ẹ̀ sọ̀rọ̀ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ fọ́lẹ́ náà mo gbọ́ sápá gírí àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Olújogbójogbò pèképẹ́ ọ̀dàdẹ́pẹ́ ìgbín kákáká ìbìtì náà kákáká ìbìtì tí ò gbójú ò lè pàgbín. Pátákó ẹkùn kákáká ní ìkájá lẹ́nu ẹkùn tágìrì gbéra ẹ̀ níjà. Ti dà kó burú ẹ dákun ẹ bá ń ké sólúwo ẹ ní kó bá mi re ìdí òòṣà Ṣàpàgìrì á bẹ̀ lọ́wọ́ ẹ gbọ́ gbogbo ohun tí wọ́n bá gbà kò fún gbogbo àjálù tó dé bá Arówólò yìí aṣáájú Arówólò àjálù tó dé báyìí àfẹ́mọ̀ bí ó ti rú wà. Ẹ dákun ẹ sọ pé irọ́ ni o ẹ dákun bó ló ṣe ṣẹlẹ̀ gan-an ẹ pé mi ò sí ní bó ló ṣe ṣẹlẹ̀. Olórí ọdún ọ̀rọ̀ náà lágbára pọ̀ ní ìdílé kan ṣoṣo àwọn ìbejì wọn sì fò sánlẹ̀ wọ́n kú lọ́jọ́ ìgbéyàwó wọn níbi tí a ti ń pariwo ẹgbà wá o ẹgbà wá o bẹ́ẹ̀ náà làwọn òbí wọn náà ní a tó ya wèrè. inú bìí lóhùn ṣe Arówólò ṣé kò rówólò mọ́ ni. Sani rówólò wo bó ti wà ó dàbí ni pé àbọ̀ ló ń bí léèrè alọ́ ti lọ kọjá àbọ̀ ń bí léèrè ni torí kí ni ó tẹ́ǹdì ọdọ́gbọ́n sí ni. àbí ọ̀bẹ̀rù Ọlọ́run ó sì kúrò náà fẹsẹ̀ mẹ́fà ṣé bí Arówólò àtàyà rẹ̀ sírí àtàwọn ọmọ rẹ̀ o ṣé wọ́n ju ẹni tó lè tẹ́ nǹkan dì í. dákunjọ olórí ọ̀dọ́ èèyàn tẹ́ǹdì níjọ́ kan náà ọmọ méjì fò sálẹ̀ ó kú níjọ́ kan náà ìyàwó àtọkọ ọtún yáwèrè kò sì dọ́gbọ́n sí ó jẹ́ fura. ní tí mo mọ̀ ń sọnù abí ẹ wo nǹkan o ẹni tí ọ̀gọ́kọ̀ tí ò rí sẹ̀ táyé wá ń kí pẹ̀lẹ́ sẹ́ẹ̀rí pélé ayé ìléwu. àwa tá a dúró gangan tá a pẹ́ alẹ́ èèyàn ewu ni wá. lẹ́yìn ìlú mo kí yín o mo kí yín ẹ ṣeun ilé mi náà lẹ wà yìí mo ti rí iṣu ṣíṣe mo ródó yán mo rọ́ mo dó kí lẹ fẹ́ fi ṣùgbọ́n ewùrà ní àbẹ́mínà. Olúwo eégún ńlá àbàwọn gbẹ̀gẹ̀dẹ̀ eégún gbogbo ní rí bàdàgbòrò wọn bá ní akí ọ wọn lè kó ọ̀rọ̀ lù wọn ní iṣẹ́ tàn ní kọ bọ́ọ̀ sí o ti ṣe. pákí ànìdé bẹ́ẹ̀ bá rójú inú ẹ̀ fi tìtẹ́rì náà ni ẹ̀yin ìlú àgbàlagbà wòlùsàsà sí nìyẹn kí ló dé báwọn ẹ fẹ́ tẹsẹ̀ mi bá a rò. kí n jóná kẹyìn èmi kọ́ irọ́ lẹ pa àwọn tẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ wọn ẹ̀ mọ̀ wọ́n ni òsì tí ń birí oníbòsí yorù ọdẹ ní sápò yorù àrọ̀ ni mọ̀jẹ̀ sápò yòògùn wọ́n ló gba aṣọ kanlẹ̀ Olódùmarè dáyé fún wa lọ́tọ̀ ni ẹ pé ń sáàwò wọ́n mú lẹ́mí wọ́n wẹsẹ̀ lẹ́sẹ̀ gbẹ̀gbì wọ́n jẹun tán lójú ewé èmi wá lẹ fẹ́ wọ́n síbẹ̀ kí n wá lọ ṣe gìrì ọ̀rọ̀ tẹ bá wà gùn ẹja ni kì í sàkàn. wọ́n ní babaláwo eré kú ọ̀gbẹ̀rì èsì ìwọ gbódù ìrẹ́ náà wọ́n sì mà pé o lè bá wa ṣe nǹkan yìí bó lọ́wọ́ àti jẹ́ wọ́n níbi ọba bá dé kó jẹ́ káwọn ọ̀gbọ́ ìdí nìyí tá a fi wá ní kókó jùlọ. Olúwo ẹ̀yin náà lẹ tó fara tì ní o ẹ̀yin náà lẹ lẹ́sẹ̀ torí rẹ ni bàbá fi gbé àdìdé o pé ká wá bá o kó o bá wa jára mọ́ kó o ṣe kán mọ́ ń kóbó o ojú ò gbọ́dọ̀ tí a o ọmọkùnrin yìí sì ní tẹrú tọmọ ní í ṣe fún nùlú o. kí ni olúwawo wí ẹja àbí kí o pè é àkàrà bíi kí ni kò gbúdọ̀ jẹ́jà o ọ̀rọ̀ Arówólò nínú ìlú yìí kò kọjá abẹ́ o kó o bá wa múṣẹ́ ṣe ní kánmọ́kánmọ́ ni mọ̀ pé lẹ́jà mọ́ olúwawo. ẹ jẹ́ ń pè lákàn rẹ̀ ní ti yín ẹnu mi lẹ́rí ẹ̀rí inú kí a ní ṣe yín rí ṣe bá gbòòrò ṣàṣà nìyẹn
kí a ló ṣẹlẹ̀ báwọn rí kí ni tí ẹ̀ ń wá kiri tẹ́ ẹ̀ rí tó ẹ padà lọ jíṣẹ́ fọ́ba pé ọ̀rọ̀ tẹ wá bá mi sọ ẹ̀yà ni kì í ṣàkàn. olúwo ètò ọ̀sán sọ fún àná ìsìn rẹ pé ó rí sásápá gírí ó ní bá gbé jáde. sápá kínú sápá gírí ẹ sọ́ra yín ẹ̀dìrà yín lámúre kẹ́ ẹ má bàa lu gírí bọ́mọdé bá lu gírí àwa yín pọ̀ bàgbàlagbà bá lu gírí àwa yín pọ̀ èmi kọ́ ẹ wádìí rẹ̀ lọ síbòmí àwọn wọ̀nyí bí Olódùmarè ṣe ń gbé ayé kalẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n sọ̀dí wọn kalẹ̀ lẹ wá fẹ́ lọ tẹsẹ̀ mi bọ́ná kí n jóná kẹyìn. olúwa wo ọba máa ṣe bá wọn arówólé ìṣèyàn yẹpẹrẹ nù lù ó ṣe fónílé ó ṣe fàlejò kò wá gbọ́dọ̀ débà káwálà ni wa àmọ́ wòran kì í ṣèyàn yẹpẹrẹ. Ṣàngó níbo lẹ kó sí orílẹ̀ kó sí ní àbẹ́sẹ̀ ẹ fẹ́ forí mi jóná ẹ̀yin kọ́ lẹ pa mí àfi tẹ́ ẹ bá para yín ẹ lọ padà rèé sọ fọ́ bá ṣẹ́ ẹ tẹ́ mọ́ létí pé ọ̀rọ̀ tẹ wá gbọ́ látẹnu mi àbí tẹ́ ẹ pé kí n ṣe ẹja ní kìsàkàn. olúwo. àfi mi lé ẹ dákun ẹyàn dá mi kí a ní ṣe yín rí. ó yí wá o. ó ti yí wá o. bàbá àgbà. bàbá ẹ ṣe sùúrù ibi tá à ń lọ jìnnà àráyè bàbá kò sáyè báyìí kò sáyè àráyè. bàbá. ẹ dúró jà kí ló ṣẹlẹ̀ bàbá. ìwọ mo fẹ́ bá sọ̀rọ̀ orí àwọn ọmọ rẹ o ikú ò ní pa wọ́n fún ọ àrùn ò sì ní ṣe wọ́n fún ọ ọ̀rọ̀ kan mo fẹ́ bọ̀ sọ arówó lòun ọ̀rọ̀ àwọn ìbejì rẹ o mo fẹ́ kọ́ ọ bá wọn sọ̀rọ̀ dáadáa kó o kì wọ́n ń lọ torí ẹyin lòun tó bá ti bọ́lẹ̀ kò sí kó mọ́ ọ̀rí sọ fún wọn kán sọ̀rọ̀ afẹ́nu torí pẹ́nu ní ńlá ni ẹni náà sì ní pa ni tó ti gbọ́. bàbá nǹkan ò ní ṣe àwọn ọmọ tèmi nǹkan kan ò ní ṣe wọ́n ṣe ti gbọ́ bàbá kí lẹ fẹ́. wo bàbá ẹ wá gbowó. ìtòwó kọ́. bàbá ẹ gbowó. ló jà lọ torí àwọn tí mo sọ pé à ń lọ fún ní nǹkan lé. wọ́n fẹ́ gba owó nípa bàbá owó ló fẹ́ tọrọ kọ̀ mọ̀ bó ṣe fẹ́ gbà nípa. ẹyẹ ìlòlú èjì rẹ ọ̀ràn méjì èjì. Ajagunmalè olúwo di ọrùn o mama jẹ́ kó wọlé tán wá ìjà ẹlẹ́yẹ. bàbá wa arówólú àti ìyàwó wọn ọláàrin ìlú ó mọ̀ sí ọ. ayé àkàmọ́ra ayé anamọ́nàjẹ àṣé lóòótọ́ ni pé igi tó dára kì í pẹ́ nígbó. fojú àgbàrá wo kúdẹ̀ tí ẹ bọ́ra bọ́ láṣọ kò ní wálé mọ́. tó bá máa fọ́ kó fọ́ tó bá máa bàjẹ́ kó bàjẹ́ o. mo sọ pé bá lùlù àgẹ̀rẹ̀ á ṣègbèfà bàbá lùlù àgẹ̀rẹ̀ á ṣègbèje bàbá lùlù àbẹ̀ǹkẹ̀ á ṣègbèfà o. àwa lùlù àgẹ̀rẹ̀ á fà ya pẹ̀gẹ̀dẹ̀ bí aṣọ. ó gbọ̀ngbọ́n ọmọ dáadáa ó dà fún yín ẹ sóríire bàbá yín kọ́ o ẹ káre o ẹ bá ń kí o. ẹ má ṣe jẹ́ tú ẹ má ṣe jẹ́ bàjẹ́ o. Málè rẹ̀ ń kọ́. fọ́tán ìjà ní ìdálẹ̀ o. ẹ̀kọ́ gbígbóná ó fà á sùúrù.
ṣé dáadáa ni aya rẹ̀ ń kọ́ o ẹ káre o ẹ ṣoríire o. bàbá mo fẹ́ kọ́ ra gbogbo bí ìtọ́ bá ti yá ọlọ́run ti wù. ní bàbá wa rówó lò tó ṣe pé béèyàn bá bẹ́kún wọlé wọn dandan ni kó bẹ̀rín jáde àgbábírí jábí kò tó bí o bí o. ṣùgbọ́n ìlúwa ẹ̀ dájú àwọn olúwa ẹ̀ dájú o kí ni nǹkan tí arówó lè bá a ṣe tó fi wá sọ lọ ládàwòrò lọ́mọ onílé ọlọ́nà ṣùgbọ́n ẹni tá a ṣe tí ò ní dájú wa kẹ́dùmarè má jẹ́ àṣẹ o. àṣẹ o. èjì rẹ táyẹ̀lú ó ní lọ́jọ́ ayọ̀. pàmọ́lẹ̀ pàmọ́lẹ̀ pàmọ́lẹ̀. ẹ̀yin awo igi kan kì í dágbó ṣe ìdí méjì sì tó nídìí ìjókòó iṣẹ́ tó bá fẹ́ ràn án ni mo fẹ́ ká jíròrò lórí rẹ̀. bẹ́ẹ̀ ni o bàbá ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ẹ jẹ́ àfojúsùn òkòwò gẹ́gẹ́ bí Lisa ṣe sọ ni o torí pé ìfura báyìí òun lóògùn èdè. bàbá òótọ́ lọ̀rọ̀ yìí o dùgbẹ̀dùgbẹ̀ tí ń mì lókè tó bá mọ̀ jà yọ̀mọ̀ kára lé yọ̀mọ̀ kára oko. olúwo mi ó tèmi yàtọ̀ sí àwọn awo tó kù kábíyèsí olóṣè pè yín láàfin wọ́n mọ̀ pé kájú ẹ̀ ni wọ́n mọ̀ pa á lè ṣe é olóyè wọn ránṣẹ́ sí yín bẹ́ẹ̀ ni. àwa náà láàmú bá ṣe yanjú ẹ̀ torí mi mọ̀ pọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀ ó wúwo ẹ̀bìtì gẹ́gẹ́rẹ́ orí ọ̀gán nù tọmọ ikú bá débẹ̀ kò ní í ṣe tọmọ ẹja bá débẹ̀ kò ní í yẹ tọmọ èèyàn bá ta sí àgẹ̀rẹ̀ débẹ̀ gẹ̀rẹ̀ ni ó yẹ ìfurasí lóògùn àgbà. Olisa kábíyèsí. Olisa bá ara ọ̀gọ̀ kábíyèsí o. alùkò olókùú mọ́kànfẹ́. kábíyèsí èmi lẹ́yìn képe. ò ṣe ojú òní tì ọ́. àṣẹ o àṣẹ o. ẹṣin ló mọ ogun ṣáwo. àṣẹ ìdùnnú àṣẹ wà. tọ́ ọ bá lù yóò dùn. àṣẹ o àṣẹ bàbá. bọ́ọ̀ fà yóò tóra wọn. àṣẹ àṣẹ àṣẹ. wo àwọn àgbàlagbà wọn ní tó ní fábá da fánù ẹnìkan ní oko. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bàbá. ń dé mo torí rẹ̀ pé ó ń tọ́ ọmọ sí náà ni. ọ̀rọ̀ aṣáájú arówó lò ní. họ́wù gbogbo wa la mọ ipa ribiribi tó kó ńlẹ̀ yìí sọ ayẹ kí ẹyẹlé bónílé jẹ kó bónílé mu kó wá dọjọ́ kan ìjọ̀gbọ̀n ó dọjọ́ kan ìjọ̀gbọ̀n kẹyẹlé ó padà lọ́dọ̀ àfúnijẹ wọn á rè bá olúwo ó ní kó dákun ibi tí kinní ètí irú wa mo fẹ́ mọ̀ n tó o bá lè ṣe kó o dákun kó o bá ń ṣe mo sì sọ ọ̀nà tí ó gbà fún. kábíyèsí aláṣẹ nìyí nǹkan tẹ́ bá fẹ́ ni ẹ sọ fún mi mo sì ṣe fún yín. Lisa kábíyèsí o. n tí mo fẹ́ rèé o ṣàṣàpágìrì. pèké pẹ́ kọ́dàlẹ̀ pẹ́. bá ń wí fún gbogbo ohun tí ọba gbà a ṣetán láti fún un. a fẹ́ mọ gbogbo àjálù tó dé bá Arówólò ibi ó ti rú wa. kábíyèsí èyí lẹ́sẹ̀ lẹ́ wá ránṣẹ́ sí mi tẹ́ni wá fún. ẹ ti sọ fáwọn olóyè yín kan sọ fún mi pé nǹkan bá ilẹ̀ fẹ́ wọ́n ti lọ ṣe ọba ló láṣẹ ẹ̀yin lẹ láṣẹ ẹ sì pàṣẹ fún mi kí n ṣe ni ẹ wo ó ti dòun bàbá. ó dòun. ẹ fọkàn yín balẹ̀. kẹ́rẹ́ lónílé lálejò lọ́mọdé àti lágbàlagbà kábíyèsí aláyélúà ọba olúwa yìí olóró mi sí yín o ó ní tó bá ti di ní ọ̀la ẹnì kankan nù yín kò gbúdọ̀ rókó kò sì gbúdọ̀ ródò nítorí pé kíni àwọn awo wọ́n fẹ́ gbó sàṣàpàgìrì bóde o kẹ́rẹ́ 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 kábíyèsí ní sọ fún yín o àwọn awo wọ́n gbó
Sásapagìrì bóde lọ́la o ẹ má bóde mo wíire àbí ìwíire. mo wíire. ṣé ìbá tiẹ̀ wíire lọ́bìnrin yín ilé. ṣé n ti ṣẹlẹ̀ nù ìlú yìí. wà á ti lágbára tó bá yà lákòókò tí ò tí ì tó. wá ṣe àfẹ́ yá mọ́ báyìí ó lọ sànù àná. ó Sásapagìrì èmi Lísà Bárọ̀gbọ̀ ni mo wá bá ọ ọjọ́ abá pẹ́gún báyìí légún jẹ́ o ọjọ́ abá pọ̀ olóró gbọ̀nà èmi Lísà Bárọ̀gbọ̀ èmi mo wá pè ọ báyìí o torí ẹni tó sọ̀kọ̀ àlùbá sílé Arówólò torí ẹ mo fi wá pè ọ ẹni tó fẹ́ sọ ní Ọládàwóró bẹ́ẹ̀ ni kábíyèsí ọba Adélájà òun ló rán mi sí ọ ó ní kọ́ lọ lè bọ́ tọ̀hún tẹ́tọ̀ bá wà nínú ilé kọ́ lọ lè bá tó bá ṣe wájú ta lọ bá kọ́ lọ lè ṣe síbáṣìbò tó bá sojú ọ̀run náà lọ bá kọ́ jẹ́ kọ́ mọ̀ pé àìṣe tá a bá ṣe ó dòde ọ̀run ó yá o Sásapagìrì o gbéra lẹ̀. bẹ́ẹ̀ ni o ṣe Sápagìrì o ṣe o èmi ni mo tó ṣe mo sì ti ṣe náà ni kò ní hun mí èkúkú sùkọ́ kì í hun ọ̀bẹ. Alárí mo mọ̀ pé ńgbà wọn bá fi dé oúnjẹ tó ń sè yóò ti délẹ̀ wọ́n wá jẹ kí. ìyá mi ẹ mọ̀ dá ìgbọ́n rẹ̀ kí ló dé. mo fẹ́ rò ní. ìyá mi. àní mo fẹ́ wí. kí lẹ fẹ́ wí. ọ̀rọ̀ ń gbénú mi mo fẹ́ sọ. ìyá mi kí lẹ fẹ́ sọ. Alárí mi bò mọ̀ pé àwọn ìbejì Arówólò mi bò mọ̀ pé wọ́n kú. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ìyá mi. alẹ́ mi mo yín Ọlọ́run. ìyá mi. èmi mo rí Ọlọ́run àpàpàǹdodo. ìyá mi ìpanumọ́ kí lẹ ń sọ yìí. ń bọ̀ ọ̀rọ̀ ń gbénú mi ṣé kí n máa wí ni. àwọn wo ní ń bẹ lábà. ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ àbà nìkan. ìyá mi kí lẹ fẹ́ mọ wí. ń bá ara àbà bá gbọ́. ìyá mi. n ó dénú oko. n ó wí. ní ọ̀dọ̀ kábíyèsí n ó sọ. ọba gbọ́ ìjòyè ó gbọ́. àdúpẹ́ mi mo pa àwọn ìbejì Arówólò. ìyá mi. Oyè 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 dàgbà ń wò ó ẹ jẹ́ ká fẹ̀sọ̀ ṣe ẹ jẹ́ ká fẹ̀sọ̀ ṣe ẹsẹ̀ pẹ̀lẹ́ lè tó fi ń gungi ayé ayé lójú bá dọ̀gún ìgbà ọmọdé dọ̀gún ayé mo jùlọ ìgbà owó olówó ọmọ ọlọ́mọ aṣọ aláfẹ́ ọjọ́ àjẹ́dá ọjọ́ àjẹ́dá owó olówó ọmọ ọlọ́mọ aṣọ aláfẹ́ ọjọ́ àjẹ́dá ọjọ́. má jiyàn. olúwo mi ńlá a nìkan mú òun ẹkùn bàbá ń jẹ kan lọ́wọ́ tó ń béèrè mí kọ pẹ́ lórí àpèrè o.
ṣùgbọ́n ẹni tí Lisa bá rọ ọ̀gọ̀ ní tó ṣe ọ̀dà Lisa bá rọ ọ̀gọ̀ ní tó ṣe ọ̀dà kò dáa rárá ní tó yẹ ká mójútó ní nǹkan tí ó ṣe tí ọ̀dà àròkù olókùn má kọfẹ́ ní tó ṣe ọ̀dà. bẹ́ẹ̀ni iṣẹ́ tí wọ́n gbé fún odidi ẹ̀yin olúwa àsápè ọ̀la tẹ́ ẹ kọ́ kí wọ́n á lóde tí Lisa lọ kọrùn bọ́. kọrùn bọ̀ ibi ó bá kọrùn bọ̀ nítorí ojú rẹ̀ bá rí ń bẹ̀ ṣebí yóò fara mọ́ èké dàbí ó di bàbá ọ̀dàlẹ̀ dàbí ó sì gọ̀gọ̀ onínú ilé dàbí ó yàn gbangba kákó ṣé ẹrù tí agbọ̀n rù tì nígbà fẹ́ tẹ́rí sí ìgbà ọ̀yà ẹ fi Lisa lẹ̀ ẹ jẹ́ kó débi ẹ̀gún ìgbà náà ni ó tó mọ tí òun lọ rèé tọrùn bọ̀ ẹ̀yin awo ẹ mọ́ sọ̀rọ̀ náà ní àgbégbàjù ó ti lẹ́ni ẹ gbọ́ báwọn ẹ fi Lisa lẹ̀ pẹ̀lú ìṣe rẹ̀ ẹ jẹ́ kó máa bá yí. olúwa àsápè ọ̀la ẹ bá tún jẹ́ ó máa yé Lisa o pé ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ tí Lisa bá e forí jálé Agbon Agbon ó sì ta yànnàyànnà. ìyá rẹ ọ̀tọ̀ ìyá mi ọ̀tọ̀ ìyá rẹ ọ̀tọ̀ ṣé ìyá rẹ wà á dáràn wó wà á mú ìyá mi. ẹ gbàgbé èèyàn Lisa ó ti débẹ̀ nu o ìwọ ló lẹ́rù rẹ o nígbà ó bá di tẹlẹgbò tán tẹlẹgbò ni ọmọ rán tó. ọmọdé ẹlẹ́yẹ àgbàgbà ẹlẹ́yẹ gbogbo wa náà la mọ ohun tó ṣẹlẹ̀ sájìun àbí ta ni ó pọ̀ wọn gbọ́ ṣé wàá rí ọba Adélájà ó fi hàn sísíkùn ó sì fọ́ra imú báyìí ọba Adélájà ó wá ṣoṣo ó pé ṣoṣo yóò sì rí ṣoṣo ìlú Ẹgbẹ́dá yóò dilẹ̀ bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́yẹ á jẹ́ kí wọ́n mọ̀ yìí pé ẹlẹ́yẹ wà ọpẹ́lọpẹ́ ológbò ayé ẹyẹ ńlá ọpẹ́lọpẹ́ ológbò ayé àjíwọn àbá ti gbàgbé rẹ̀ ilé ọba ti dilẹ̀ lẹ́yìn àtúnṣe jẹ kò tí ẹ gbà kọgbà ẹ̀yin ẹlẹ́yẹ ẹjẹ mọ ohun tá a ṣe. ẹ wo àti ológbò ayé níṣẹ́ kákọ́kọ́ mọ dúpẹ́ lọ́wọ́ ológbò ayé náà ológbò ayé bá ń jàjà tiẹ̀ lọ wájú àwa gangan fúnra wa ẹyẹ ńlá àtẹyẹ kéékèèké àwa ní ṣèpàdé hàn yín mọ́ o gbogbo ìpàdé àgbáyé tá a bá ṣe ní ìsìn inú ìlú Ẹgbẹ́dá láti mọ̀ ọ́ lọ ṣe. bẹ́ẹ̀ kan bá tẹ nìkan nínú wa lójú gbogbo alájọ tẹ̀ lójú. bẹ́ẹ̀ nìkan bá bú ẹnìkan nínú wa gbogbo alájọ bú. sẹ́yìn ò mọ̀ pé àwo tẹ́rẹ́ ló bílẹ̀ ni ilẹ̀ ló bí àtẹ̀pẹ́ àtẹ̀pẹ́ ló bí agbọ́nmisùn agbọ́nmisùn ló bí àgbààgbà mẹ́fà mẹ́ta ń tawò mẹ́ta tó kù dúró lágbede méjì ọ̀run òun àti ayé. ẹ wo wọ́n ní aṣẹ́rẹ́kù ilẹ̀ ní sọ́mọ Odùduwà nífẹ̀ẹ́ ilẹ̀ tó sọ́mọ Odùduwà nífẹ̀ẹ́ lónìí ẹni tó jí tó perí wa níbi ikú oró ni wọ́n máa kú ìjọ ẹgbẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ ni wọ́n máa kú akéré pé tọpọ́n mi tí ò dàbọ̀ ìjọ ọmọ kékeré bá fọjọ́ náà ni wọ́n sunkún ẹ̀ka ìrìn ayé. bẹ́ẹ̀ni ààrẹ Ẹgbẹ́dá ẹ gbà. àwa tí wàá jí gíní àti rìn gíní a sì ti ní gidigidi wọ́n já fẹ́. torí pé ẹnìkan ò gbọ́dọ̀ ṣe aṣọ iṣẹ́ wa lọ́gbẹ́. ẹnìkan ò gbọ́dọ̀ tàjímèrè tiwa lọ́fà. ẹnìkan bá tàjímèrè wa lọ́fà yóò forí kò. ológbò jìgọlọ lóde òru kọlọmọ kìlọ̀ fọmọdé a máa mi ròde o ẹyẹ mi ròde o òde àríyé ẹyẹ o ẹyẹ ayé ni wá o ẹyẹ àgbààgbà o à ń kọ́mọ ní ifá ojú àlá òjijì fìrí o ẹyẹ àgbà ẹyẹ o ẹyẹ ayé. ẹ wá bá mi ṣe o ẹ wá bá mi ṣe o èmi tí kẹgbẹ́ yìí o àsùnlé ń bọjà ẹ wá bá mi ṣe o gbogbo ìgbẹ́ ẹlẹ́yẹ mo pè yín o ẹlẹ́yẹ wájú ẹlẹ́yẹ òsì ẹlẹ́yẹ àárín gbogbo àpapọ̀ ẹlẹ́yẹ mo pè yín o mo fẹ́ wọ̀lú Ẹgbẹ́dá lẹ wá bá mi ṣe o. Ajagunmalè olúwo ti rọrùn o máma jẹ́ kó wọlé tán wá.
Òsáfúnkẹ́. Ọ̀rẹ́ mi. Etí a rí ààrẹ ọlọ́run tó lọ nípàdé. Ọjọ́ àjọ ni. Ọjà àjòbó. Olúwawo bínú o. Olúwawo bínú. Ìjókòó tí ń bọ̀ yìí ọ̀gbẹ́rẹ̀ mọ́ wà pàdé. Màá wà. Ó sì mọ̀ pé ọ̀rẹ́ mi ni ọ́. Ọwọ́ mi náà gbogbo ni ó ti bẹ́ẹ̀ ni. Ọ̀gbẹ́rẹ̀ mọ́ wà. Màá wà. Òsáfúnkẹ́. Bá a sunkún lòún dọ̀la kò jí n tó ti bàjẹ́ mọ́. Èèyàn tó ń wọ ìkùn lọ́dàṣẹ́ ẹ̀ lóró kákárí bọnú ọ̀tánràn tí ń ṣe ni ẹkún tá a fẹ́ máa sun yóò ràn wá lọ́wọ́. Àbí ọjà ni ọ̀tá ń gbà yìí. Ọjà dẹrù. Èé wá ti rí bò lẹ ti sí ẹ̀yìn tó sojú rẹ̀. Ẹ̀sìn pàtẹ́ dọ́rùn. Bàbá olóye bọ́sẹ̀ ń bilé ìlú o sáré ọ̀dọ̀ tá a wọ̀ lẹ́yìn yìí kẹ́sì òkú kékeré ló wà lórí àbábá ẹsẹ̀ ní o sẹ́ẹ̀rí àwẹ̀ tó wà lẹ́yìn wọn bá tá a rí yọlu kọ́lẹ́dùn ààrẹ gbà wá ní o. Bàbá olóye ẹ dákun ẹ gbà wá o. Tìró ti yẹ lójú òkú o oníkó. Ẹ̀yin olóye ṣebí ìgàlà ti wọlé látàrí ìlú odò lè bọ́nú omi gbogbo wọn ni ó kú pátá. Bàbá ẹ wò ẹ mọ rẹ nù ìlú wa o láti gbà wọn ti forí mi sọlẹ̀ sínú ìlú yìí irú ẹ̀ mọ̀ báyìí ó ṣẹlẹ̀ rí bàbá ẹ gbà wá. Olóyè ẹ̀yin ìlú ẹ̀bẹ̀ ní kábílédùmarè kó mọ̀ já sí àfọrùn kó burúkú. Ẹ wo ìjẹlẹyẹ lẹ́ ń wò yìí o orí tiẹ̀ ló bọ́n wá gbọ́fà kan ti wí ni ó ní ọ̀sáyé o àwọ̀ ayé ń ló dí fáfáyé inú ayé ò mọ dùn lápá kan inú ayé ò mọ bàjẹ́ lápá kan ẹ̀là ìsòdè ò bá bá wa kó bànújẹ́ lọ ẹ̀bẹ̀ ní kábílédùmarè kó bànújẹ́ kú òun lùwà yìí. Ẹ wá wò ó wọ́n ti kú báyìí a gbọ́dọ̀ gbé àwọn náà lú o bẹ́ẹ̀ sì ni ikú wọn ò gbọ́dọ̀ kọjá òní. Ẹ bẹ́ẹ̀ ni etí ìpadò la gbọ́dọ̀ sí án sí. Akẹ́gbọ́n mi náà. Gbogbo yín tó kù ẹ̀yin ọkùnrin ẹ̀yin mójútó sẹ́yìn ẹ̀yin obìnrin ẹ̀sùn òjòdè rẹ̀. Àjò àtàkùn lọ́rọ̀ kó àjò lè. Mo fẹ́ fa àjò ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ àṣà àtàkùn lọ. Ọmọ yẹn kídò. Nǹkan tí mò ń wò ní wípé ìwọ ló ń sọ Arówólò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń gbà ayé wọn. Àmọ́ ṣé wo ní ìsìn ìwárí ọlẹ́yìn Arówólò mọ̀ sí òsì? Olórí odò. Olórí odò. Irọ́ olórí odò kọ́ olórí ọ̀dọ́ olórí ọ̀dọ́. Odò yẹwà. Ẹ gbọ́gbọ́ bó bá ṣe pé gbà bẹ́ẹ̀ nípa. Tọ́. Sẹ́rí ọ̀rọ̀ tó mú wáyé ọ̀rọ̀ tó ṣe ni. Sẹ́rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mò ń sá Arówólò ìgbà tí ọwọ́ wà tó sì ní àlàáfíà tó pé. Ọlọ́làfíà ní báyìí. Kò ní. Àlàáfíà rẹ̀ á ti sá kúrò nínú ara rẹ̀ ẹ̀rù àgọ́ mi níjọ́ tí mo rí Arówólò níjọ́ ọ̀gbéyàwó ọmọ rẹ̀ Arówólò agbẹ́wulẹ̀ báyìí á bẹ̀rẹ̀ sí kọ orin mo ní Arówólò mo dì má títí Arówólò fẹ́ gùn mí lẹ́yìn jà mo já pa. Dúró kó bá bọ̀ wọ́n ní
ẹyẹlé ìbọn lè jẹ kó bolo mi kó lójú òkú kọ yẹ rí bí wàá tó lù kankan náà ní. sẹ́rí ọ̀wẹ́ tó pa ọ́ sọ̀rọ̀ pé ọ̀wẹ́ máa yí padà ń gbà mí ìgbà tí wọ́n sọ ẹyẹlé ni wọ́n sọ mo ti wá di àdàgbà báyìí o àdàgbà ni mí o kò ń sẹ ẹyẹlé mọ́ o. àdàgbà ọ̀nà ní àsùngbẹ. tí àdàgbà tó bá ti sùgbẹ́ báyìí kí ló àdàgbà máa ṣe. olórí odò yóò mèrè sáà ni. yóò wà. dòrò kí ló dé tọ́wọ́ wa rí báyìí tẹbi á ní ọmọ ẹ̀dá ádámọ̀ wo ìbáládàwọ òsì ni nígbà tí ọmọkùnrin arówólò yìí tó wà láàrin ìlú tọ́lá rẹ̀ sì ń búrẹ́kẹ́ ẹjọ́ mọ́ ń ṣe fáàrí kiri ni bí bá ti ń jẹran ẹ̀gbẹ́ ìwọ náà máa fi tiẹ̀ náà sẹ́nu ó tó máa fẹ́ mu tọ̀. nígbà wá wà nílé àlàpà iná yẹ kẹ́ ẹjọ́ máa so bẹ̀ ní. kọ́lẹ́jọ́ wà ń bẹ̀ mo ti sá lọ nísìn. ṣé ọ̀rẹ́ ẹ ti ń káwọ́ àkẹ́yìn dúró ọmọlẹ́bí tí kì í bá aṣọ olóòtú pé wọ́n lọ mú dòrò wá látòdìdí àríwá wọ́n wá fi gbọ́ àwọn atájọ́ gbédè ọwọ́ ìpínlẹ̀ èdè ni ọmọ sọ wọn sílẹ̀ gan wá ìra rẹ̀ sọ ní ìsọsọ rẹ̀ dàdàbà sórí ra rẹ̀ sọ. olórí odò máa sọ̀rọ̀ nǹkan àríwá o kò mú mi wá láti àríwá yìí kò mú mi wá láti àríwá o mò ń ṣiṣẹ́ obìnrin ní iṣẹ́ ajé lọ́gbọ́n mi dé àlẹ́ yìí tí mo wá ṣiṣẹ́ ọ̀gbìn ló ti wá mú mi ọ̀gbìn iṣẹ́ ọ̀gbìn ni mò ń ṣe nílẹ̀ ìtọ́ wá mú mi jẹ́jẹ́ lójókòó lẹ́ni kọ́ wá máa sá ọ̀hún pa àbí àpọ̀sí ń bẹ̀ tẹ́lẹ̀. ọ̀gbìn ló ń ṣe báyìí. yìí kò sí dúró olórí odò gbìhì olórí odò kò ní yí o olórí odò ọdọ ó dì lára mi. yìí kò ní da fún yín kí ẹ ló kú kọrọ wèrè ọwọ́ ló ṣe yọ wà gbórí ìlú ọgọ́rùn mi ni. abẹ́rẹ́ bó ṣe rí. ebi á sọ pé ìran tí àwọn. wọn ìgbé ńlẹ jẹ kí wọn yẹrí ni. irọ́ kẹsẹ́ bí ìdòrò inú kí yóò ṣubú dòrò lálákọ̀ọ́kọ́ kó o sì ń wo dòrò yìí wọ́n jẹ́ nǹkan fún kí nǹkan ọmọ ti yẹ dòrò ti sá lọ kọmọlé fọmọ rẹ lómi mu dòrò ìran àwọn èsì ìran gidi. àbọ̀ràn rẹ̀ ti wá wọlé. bàbá mi ṣé o sì tẹ fi pèrè jáde lóru kankan. lókè kò sí nǹkan kan ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bá ọ sọ ni sórí ìgbà míì wà kò ní sáàyè ọ̀rọ̀ wà ìgbà míì wà àyè ó wà kò ní sọ̀rọ̀ ṣùgbọ́n lálẹ́ yìí àyè wà ọ̀rọ̀ sì wà. bàbá mi irú ọ̀rọ̀ wo ni ìbá wà tẹ́ fi jẹ́ kílẹ̀ mú kí tó bá mi sọ. ọ̀dà ẹ ń bá béèrè ọ̀rọ̀ ọ fẹ́ di ẹ̀gbọ́n ni ọ̀rọ̀ tí mo fẹ́ bi ọ́ léèrè kó o sì máa dá mi lóhùn ń gbọ́ ṣé bọ́ ọmọ olúwo mi ọmọ rẹ̀ ń gbọ́ kí ni nǹkan tí ọjọ́ dàgbò àti ẹ̀ papọ̀. bàbá mi ẹ pẹ́ mọ̀ pé awonyinfa ọkọ àfẹ́sọ́nà mi gbogbo ìlú wa ìlú sì mọ̀ bẹ́ẹ̀ ni. ọkọ àfẹ́sọ́nà ni ọ̀dà èmi wá ń pa láṣẹ ni èmi ọ̀dà lábàá o láti àkókò tá a wà yìí lọ n ò gbọdọ̀ rí ìwà àti ẹ̀ papọ̀ mọ́. bàbá mi ṣé ẹ mú mi sí i. mo mú ọ gòkè ni mo ń bọ́ sọ̀rọ̀ oníṣẹ́ mo mú ọ sí bí mo ṣe fẹ́ ni mo ṣe sọ̀hún ọ̀ya àjìrè ó dàbọ̀ wọlé lọ. epo náà ní ń dànù. mo ní wọn fẹ́ nǹkan oníṣẹ́ mo mú un sí ni awóyin fakọ awóyin ṣẹ̀kẹ̀rẹ̀ ni. bàbá mi bàbá mi ètò délẹ̀ yìí ò lè ṣeéṣe o kò lè ṣeéṣe ọ̀rọ̀ èmi àti dùnkẹ́ ó ti dájá tí olóhùn ọjà mọ lẹ́yìn ìkòkò ní sẹ́mọ̀ pé sẹ́ńlá ní òsì ìfẹ́ mi rẹ̀ ti pẹ́ ìrìn àjò láàrin èmi àti dùnkẹ́ kì í ṣe ní bẹ́ẹ̀ ni kì í ṣe àná kì í sọdún ni kì í sì sọdún àná bàbá mi èmi ló wá dé kí ló wá ṣẹlẹ̀ tẹ́ ẹ fi wá sọ wípé mi àti dùnkẹ́ ò lè fẹ́ra wa kí ló dé kí ni tó ṣẹlẹ̀. sọ fún mi pé kí n lọ rèé kérú ẹ̀ wá èmi ni mo níkùn tí n bá yó mọ̀ níkùn ara mi ọgbọ́n báwọn èmi ni mo bí ọ tó bá sì ti nígbàgbọ́ pé wọ́n ló bíra rẹ̀ ṣe ń tó bá wọn.
ọ̀rọ̀ tájọ́ sọ yìí náà ni ṣé sọ pé kẹ́nu mi bá wa dá sí ni. òwe bá ní tẹ́ sọ mi ò ráyè mi bá mọ mi ṣiṣẹ́ lẹ́yìn. mo sì báyìí mo nífẹ̀ẹ́ rẹ̀. sáà ń wọ látàwọn ọmọ kí mo sì fẹ́yìn náà lọ́wọ́ tí wọ́n bá tiẹ̀ wá wá torí ìgbòdì ajé tí ó sùn náà fún níyà sí ní tó fẹ́fẹ́ ilé òní tẹ́rin tọ̀pàlà tí ń pẹ́ nìkan tẹ́rin lògì sóun láàláàfíà àwòbọ̀ ìrìn ẹsẹ̀ rẹ̀ jágara. ẹjọ kí mo rà ń gba yín èmi lẹ fẹ́. sọ́ọ̀sì ọ̀tẹ́rẹ̀ ni. èmi lẹ fẹ́ kátó fọ̀nsìn lẹ́yìn kí nìkan tẹ ẹgbẹ́ lọ́rùn bí ọmọ ọ̀dàgbà tí yà ń jẹ yìí ẹ wá ń bẹ̀ mí ẹlẹ́mi wọṣọ ìyá mi bí má wọṣọ ìyá mi ti ta lẹ́yìn wọ̀ ẹ wọṣọ ọ̀rẹ́ yín ẹ̀ ń bẹ̀ mí wí ẹ wo ẹjọ torí Ọlọ́run ẹ fi ti ń ṣe tiyín wo mo máa ń dá tiyín sílẹ̀ lọ́tọ̀ là báyìí ni ẹ mọ̀ rí n fín. èmi ni wọ́n mú bá wí ìwọ kan tọ́ tán wo ká rẹ̀ ṣe rí àwọn oníyàn gorí rẹ̀ kàkà mọ̀ dáa fún àtàn gorí ẹ̀ o ìwọ tó pé jàgàjàgà lọ́rùn rẹ̀ rí wájú wèrè tí wájú gbádágí àbí èsè bẹ́ẹ̀ o ti fi wá tí ń bá sọmọ wájú rẹ̀ gbolẹ̀ ni ìwọ wa ti rírun ìròbìnrin tó parí mu ẹ̀ wò bó ṣe parí ó rà dáadáa tí òkùnú àbọ̀ wò bó ṣe rí wóńgbẹ́ wò ká rẹ̀ ìká rẹ̀ yín o gbọ́dọ̀ rí ìkó òfò lọ́run fún ọ rẹ̀ ṣe takótó bí òkun ṣòkòtò dákun kí ló wá wádé rú ọ̀dọ̀ eléyìí kọ̀gá kò kúrú kò wúlò kò sàǹfààní ọjà tẹ̀sán ó tún já tọrùn tọrùn obìnrin tún ti wá yọ gẹ̀gẹ́ ọmọ ọjọ́ òrí tó tún yọ gẹ̀gẹ́ lọ́rùn òtún parí àìsàn méjì ní ìṣẹ̀wọ̀ nìkan oúnjẹ ẹyẹ lásán lélẹ́yìí. ológbòjì gọlọ lóde òru kọlọmọ kìlọ̀ fọmọdé àmàmí ròde o ẹyẹ mi ròde o òde àríyé ẹyẹ o ẹyẹ ayé ni wá o ẹyẹ àgbààgbà o à ń kọ́mọ ní ifá ojú àlá òjijì fìrí o ẹyẹ àgbà ẹyẹ o ẹyẹ ayé ni wá o ẹyẹ àgbààgbà o à ń kọ́mọ ní ifá ojú àlá òjijì fìrí o ẹyẹ àgbààgbà o. Ifá ojú àlá òjijì fìrí o ẹyẹ àgbà ẹyẹ.